ṣé tá a bá tí mẹ́nu bà ẹ̀sìn ẹlẹ́sìn àbí tá a bá tí mú ẹnu bà nǹkan táwọn èèyàn kan ṣe nínú ẹ̀sìn wọn àti ìríwá ṣíṣe ni ládùúgbò tó pọ̀ tá a fẹ́ ṣe ara ń ta àwa o ara ń ta àwa ẹ̀dẹ̀ fẹ́ níta ń ṣe yẹn ẹ fẹ́ dógúnlẹ̀ ni torí pé àní rántí mọ́pẹ́ yìí lẹ lọ fìrù fọ́n náà tá bá ń bú ọlọ́run àbí tá ń sọ̀rọ̀ sọlọ́run létí táwọn kan àwọn náà fẹ́ react ẹ̀yin lẹ́sìn dálẹ̀ ẹ máa mú ẹ̀sìn wọn ẹ máa bàjẹ́ fún wọn ẹ máa sọ̀rọ̀ ẹ̀sọ̀ nǹkan tí ò ṣe ń pa rẹ̀ sí wọn ẹ máa fẹnu kan òṣà wọn ẹ máa fẹnu kan kìíní kan wọn ẹ fún ẹ̀ náà ibi nǹkan tó wù wọn ni wọ́n ń ṣe nǹkan tó wù wọn ni wọ́n ń ṣe tẹ bá bá wọn sọ lẹ́yìn ọ̀nà tí wọ́n gbàgbọ́ tàn bá ti gbẹ́ fún wọn lẹ̀ leave them now ṣé wọ́n bá wọn lè yín gbẹ́kọ̀ àwọn bá wọn ṣòṣà wọn ni fi wọ́n lẹ̀ náà bàbá Tinubu ẹ̀yin ilé ìgbìmọ̀ asòfin ẹ dìde lórí ọ̀rọ̀ yìí ẹ sì ń wo nǹkan tí ń bàjẹ́ lọ ẹ sì yanjú ọ̀rọ̀ ẹ̀rà mọ́tò ẹ̀yìn yanjú nínú ilé ìgbìmọ̀ asòfin ní Àbújá ẹ dìde lórí ọ̀rọ̀ yìí ẹ ṣòfin lórí ọ̀rọ̀ social media ẹ ṣòfin lórí social media ìgbé ẹ má mẹ́nu bà don't mention another people religion. àwa mùsùlùmí ni mo fẹ́ bá sọ̀rọ̀ àwa mùsùlùmí ká lọ kí àwa mùsùlùmí àfa àti wọnú ẹ̀ ẹni tí sáfà àti wọnú ẹ̀ ọmọ kékeré ti wà nú ẹ̀ àgbàlagbà ti wà nú ẹ̀ àwa mùsùlùmí ẹ fẹ́ bá sọ̀rọ̀ ẹ dákẹ́ bá ń ṣí àfídíò yìí yìí nífẹ̀ẹ́ kó pẹ́ púpọ̀ fẹ́ kọ́rọ̀ ọ̀nù rẹ̀ kó short bọ̀ kó àmọ̀ akéwú àwọn táàsì kéwú púpọ̀ náà nínú wa ṣe bá ń gbọ́ táwọn àfáà ń sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ náà Quran ṣé tá a bá tí mẹ́nu bà ẹ̀sìn ẹlẹ́sìn àbí tá a bá tí mú ẹnu bà nǹkan táwọn èèyàn kan ṣe nínú ẹ̀sìn wọn àti ìríwá ṣíṣe ni ládùúgbò tó pọ̀ tá a fẹ́ ṣe látúnṣe nínú ẹ̀sìn tiwa gangan tá a lọ bẹ̀ a máa mẹ́nu bà ẹ̀sìn ẹlẹ́sìn a máa lọ mẹ́nu bà nǹkan wọn tí wọ́n ń sìn Ọlọ́run sì sọ fún Ànábì Muhammad sallallahu nínú Suratul An'am Ọlọ́run sọ fún wọn pé wala tazubbu alladhina yad'una min dunillah fayazubbu Allaha adwan bighayri ilmin kadhalika sayyanna likulli ummatin amalahum kí ló dé tá à ń ṣe báyìí gbogbo kálukú ló ní authority nǹkan tó ń ṣe tó nǹkan tí ń ṣe dẹ̀ tó jọ lójú Ọlọ́run ní ẹ má bú nǹkan táwọn náà ń sìn ẹ má mẹ́nu bà nǹkan tí wọ́n ń sìn wala tazubbu alladhina yad'una min dunillah nǹkan tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run nǹkan tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run ọba táwa mọ̀ ẹ má mẹ́nu bà ẹ má débi ẹ̀sìn wọn ẹ má sọ̀rọ̀ sóòṣà wọn fayazubbu Allaha adwan bighayri ilmi àwọn náà mẹ́nu bọ́ lọ́hùn wọ́n lè ní kò ní dá fún Ọlọ́run náà lẹ́nu tí wọ́n lọ́hùn ẹni tó bá ti mẹ́nu bà nǹkan tẹ́nìkan ń ṣe ẹni tó náà mẹ́nu bà tiẹ̀ náà ni ara ń ta àwa o ara ń ta àwa ẹ̀dẹ̀ fẹ́ níta ń ṣe yẹn ẹ fẹ́ dógúnlẹ̀ ni torí pé àní rántí mọ́pẹ́ yìí lẹ lọ fìrù fọ́n náà tá bá ń bú Ọlọ́run àbí tá ń sọ̀rọ̀ sọlọ́run létí táwọn kan àwọn náà fẹ́ react ẹ̀yin lẹ́sìn dálẹ̀ ẹ̀yin lẹ́sìn dálẹ̀ ọmọ tó bá ní bàbá rẹ̀ ọmọ tó bá ní bàbá gidi kò ní bú àwọn bàbá Ànábì náà sọ Ànábì ní nínú yín ààrẹ ń tẹ́ pé fúnra rẹ̀ ní bú bàbá ara rẹ̀ ọmọ máa bú bàbá ara rẹ̀ wọ́n ní bó lọ́mọ ó ṣe bú bàbá ara rẹ̀ wọ́n ní ìsábà àbà àhàdì tó bá ti bú bàbá ẹ̀ nìkan wọ́n bú bàbá rẹ̀ padà téèyàn bá ní bàbá gidi ẹnu rẹ̀ ò ní gbé láti bú bàbá ẹnì kankan ẹni tí kò bá ti ní bàbá gidi tó jọ lójú ibi ara bàbá ni ẹnu rẹ̀ ó mọ̀ sáré máa lọ torí mọ̀ pé gbogbo bú bàbá òun náà nísìn
gbogbo bàbá tèmi nísìn bàbá àwọn ò jẹ́ nǹkan bọ́ tí bàbá rẹ bá jẹ́ nǹkan kò ní fẹ́ bú àbú bàbá kankan ìyẹn ló fa tọ́lọ́run sọ pé wala tazubbu alladhina yad'una min dunillah ẹ má mẹ́nu bà nǹkan táwọn náà ń sìn ẹ má mẹ́nu bà nǹkan ń sìn lẹ́yìn Ọlọ́run tí wọ́n gbà nǹkan ní bìlífù nípa ẹ̀ nìyẹn fayasubbullaha adwan bighayri ilmi àwọn náà mẹ́nu bà Ọlọ́run wọ́n á tún wá kọjá là ń bẹ̀ bighayri ilmi tí wọn ò ní mọ̀ pé kò yẹ káwọn ṣe bẹ́ẹ̀ wọn ò gé yẹn do me and do you ní náà gbogbo ẹ̀yin tẹ́jẹ́ speakers tí ẹ̀ ń sọ̀rọ̀ tọ́lọ́run ti gbé ọ̀rọ̀ fún abẹ́ àtẹ́ni tó fúnra rẹ̀ ń sọ̀rọ̀ fún rẹ̀ tọ́lọ́run ò rán torí èèyàn méjì náà ní ń bẹ́ẹ̀ náà wà táà ń ṣe wá sí káàkiri àbí táà ń mú kálukú ẹ̀ bá ti ní 100 fóònù nísìn òun náà gbé síwájú ni bí tó ti ní àwọn oríṣiríṣi kọ̀ǹpútà yóò kàn máa sọ̀rọ̀ yóò máa yàkàyàkà bàbá yóò wá lóhun yóò abẹ́ kóhun ṣàtúnṣe ọ̀rọ̀ yóò gbégbá abẹ́ kóhun sọ̀rọ̀ ni tẹ́ bá gbé ẹ̀rọ̀kọ́rọ̀ tó lọ́n sọ àyà yìí náà ni ẹjá tẹ̀lé gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ jẹ́ duhat àbẹ́yìn tẹ́ yẹ pé Ọlọ́run rán yín ẹ̀yin lẹ ránra yín bí àṣà èèyàn mi kan yóò ní Ọlọ́run ò pè òun ẹnẹkí ló pè òun ẹnẹkí ọba Solomoni ni mo sọ bẹ́ẹ̀ yóò ní ẹnẹkí ló pè òun ẹnẹkí tóun sọ fún yín kọ́lọ́run rán òun sẹ́ni ẹnẹkí ló pè òun ló sọ fún rẹ̀ ẹ̀yin tọ́lọ́run ránṣẹ́ tẹ́ ìrànra yín náà ẹ̀yin tọ́lọ́run ránṣẹ́ tẹ́ ìrànra yín ẹ má torí kan lè máa gbọ́ yín ẹ má torí pé ẹ fẹ́ jẹ́ káyé mọ̀ pé yín ń bẹ ẹ má ṣe ní tí ò dáa mọ́ ẹ fẹ́ dógun lẹ̀ nìyẹn ẹ má ṣe ní tí ò dáa mọ́ náà tí a fẹ́ sọ̀rọ̀ kan ẹ má mẹ́ńṣẹ̀ òòṣà wọn ẹ má bu òòṣà wọn ẹ má bu òòṣà wọn èmi ò sọpọ́tì rí èmi ò sọpọ́tì nǹkan pọ̀ tá ẹ lè yanjú. kí ni wàláì gọ́ọ̀mẹ̀ntì ìjọba tí ń bẹ ní Nàìjíríà yìí bàbá Tinubu ẹ̀yin ilé ìgbìmọ̀ asòfin ẹ dìde lórí ọ̀rọ̀ yìí ẹ sì ń wo nǹkan tí ń bàjẹ́ lọ ẹ sì yanjú ọ̀rọ̀ ẹ̀rà mọ́tò ẹ̀yin yanjú nínú ilé ìgbìmọ̀ asòfin ní Àbújá ẹ dìde lórí ọ̀rọ̀ yìí ẹ ṣòfin lórí ọ̀rọ̀ social media ẹ ṣòfin lórí social media ìgbé ẹ má mẹ́nu bà don't mention another people religion sọ̀rọ̀ títí ẹ even gan tẹ́wọ́ kí ẹ̀ bá mọ̀ ọ̀sọ̀ gidi tó bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn ṣàkàwé ó lè sọ tí ò ní abuse ẹ̀ ó lè sọ̀rọ̀ yẹn tí ò ní abuse ẹ̀ rárá bọ̀ kí ẹ̀ sáré òkè jẹ́ ń sọ̀rọ̀ kán rí pé èmi náà akínni mi kán rí pé èmi náà mo lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tá a padà dákẹ́jọ́ kan ọ̀rọ̀ tí a padà dákẹ́jọ́ kan ọ̀rọ̀ tá a padà dákẹ́jọ́ kan kí ló dé báyìí èmi ò rí sí nǹkan tó ń ṣe yìí o èmi ò rí sí o torí mi tẹ ẹ mọ bí ṣébi ayé àrùkọ́ nílá kà yìí mi fẹ́ fọ̀rọ̀ ogun ni o torí kí mo sáré ṣe fídíò yìí ni ọlọ́run ní la tasubbu alladhina yad'una min dunillah ẹ má bú religion tiwọn tí a fẹ́ ṣàkàwé ọ̀rọ̀ kan ẹ ṣàkàwé ọ̀rọ̀ yẹn pẹ̀lú ọ̀nà tọ́rọ̀ yẹn ó gbà clear ó lè bú bàbá mi kí n gbà ó dàwọ́ náà ṣe kán bú bàbá ẹ̀ kó gbà ẹni tí wọn ò lè bú bàbá ẹ̀ kó gbà don't abuse another person father ọ̀rọ̀ olùjọ́rọ̀ ní ká máa sọ ẹ bẹ̀rù Ọlọ́run fa tó bá bú ẹnìkan ó náà bú ọ̀nà padà ó wá lè padà bú wọlé èbú tó ju tiẹ̀ tí wọ́n bú gan lọ ẹni tó bá gbé nǹkan gidi lọ́wọ́ tó bá náà gbé nǹkan gidi lòún gbé lọ́wọ́ nǹkan gidi lòún gbé dání wàláì kò ní sọ́kù mọ́ nǹkan oníkan torí kó mọ̀ pé tán bá rí talẹ́ǹtì òkò padà nǹkan gidi tọwọ́ tiẹ̀ náà wọ́n á bàjẹ́ bí ẹni tó ní ilé tán ganan ni
tẹ́kí gbogbo ilé rẹ̀ glass ló fi ṣe tó wá lọ ń lẹ́kọ̀ọ́ máa ń lé onílé tá bá fún ilé rẹ̀ ní òkò ẹyọ kan gbogbo owó lálẹ́ ni gbùù yóò ṣe wẹ̀rẹ̀ bọ́lẹ̀ ni wàláì ọlọ́run mi ò mọ nǹkan táwọn bíbù yìí tẹ́ ń ṣe báyìí sí ìjọba gọ́ọ̀mẹ̀ntì ìjọba Tinubu tẹ́ ń bẹ́ta ìyàtẹ̀yìn ilé ìgbìmọ̀ asòfin ẹ parapọ̀ ẹ lọ gbé òfin kalẹ̀ ní ilé ìgbìmọ̀ asòfin ẹnìkan àwọn kan lára wa nísìn wọ́n kàn mú fídíò ẹnìkan àfáà kan tó ń sọ̀rọ̀ tiẹ̀ tọ́jú ọ̀nà tó ń gbàgbọ́ sọ̀rọ̀ yẹn nìyẹn wọ́n á dẹ̀ mú fídíò rẹ̀ wọ́n á dẹ̀ gbé sórí kínní wọ́n máa bú wọ́n láwọn òbú àwọn òbú kò ń ṣe èrè àwọn òsì gbọ́ bàbá rẹ̀ o bọ̀ wọ́n máa fi èdè àrífín bá ẹni yẹn sọ̀rọ̀ ẹni tó tó wọn bí lọ́mọ àti ẹni tó jẹ́bọ̀dá ẹni tó jẹ́bọ̀dá wọn ok tó bá abuse ẹnìkan kájẹ̀ tó ké òbú táwọn followers ẹni yẹn náà bá jáde sí ẹ ń kọ́ ṣé ogun ò ní ṣẹlẹ̀ mo tún ti padà sọ́dọ̀ àwọn mùsùlùmí padà ọ̀dọ̀ àwa mùsùlùmí gangan tá a jẹ́ mùsùlùmí ara wa ara wọn kan tí wọ́n ń bọ́ tàtórí nẹ́ẹ̀tì báyìí nísìn tẹ́lẹ̀ kí wọ́n kàn mú fídíò àáfàá kan tóun kàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbàgbọ́ tara rẹ̀ wọ́n á dẹ̀ máa yẹ̀yẹ́ rẹ̀ wọ́n wà máa kódà yóò tún lo hó fún ẹni tó lè tóbi lábẹ́ kóun dìfẹ́ǹdì ẹ̀sìn tòun ṣé bí wọn náà ní tíra ó ṣe gbé tíra rẹ̀ bóde kó máa ka kí wọ́n sọ tí òun sọ yẹn nídàkejì ọ̀nà tí wọ́n mọ̀ ipò gbàdá kí wọ́n sọ kó tún sọ so wá dìgbà tó wá play fídíò rẹ̀ tó play fídíò ẹ̀ nìyẹn tó wá ń sọ àwọn ọ̀rọ̀ ìyẹpẹrẹ àwọn ọ̀rọ̀ tí ó dáhùn ẹ̀ nìyẹn wálẹ̀ tó ń sọ ṣé àwọn tó bá jẹ́ followers ẹ̀ nìyẹn táwọn bá mọ̀rọ̀ sọ ṣé tó bá mú ẹ ṣé wò lè lù ẹ́ pa ẹ kàn fẹ́ dógún lẹ̀ ni ẹ máa gbígbà bẹ́ẹ̀ pé ẹ̀ ń protect ẹ̀sìn títí yín ìkan tó nìyẹn o ọ̀rọ̀ yẹn ti di méjì báwọn ọ̀tọ̀ ni mùsùlùmí tí àbíùsì ẹlẹ́sìn míì ẹ máa mú ẹ̀sìn wọn ẹ máa bàjẹ́ fún wọn ẹ máa sọ̀rọ̀ ẹ̀sọ̀ nǹkan tí ò ṣe ń pa rẹ̀ sí wọn ẹ máa fẹnu kan òṣà wọn ẹ máa fẹnu kan kìíní kan wọn ẹ fún ẹ̀ náà ebi nǹkan tó wù wọn ni wọ́n ń ṣe tẹ bá bá wọn sọ lẹ́yìn ọ̀nà tí wọ́n gbàgbọ́ tàn bá ti gbẹ́ fún wọn lẹ̀ leave them now ṣé wọ́n bá wọn lè gbé kó àwọn bá wọn sòsà wọn ni fi wọ́n lẹ̀ náà torí wọ́n ń bú ọlọ́run mo rí fídíò kan láàárọ̀ yìí kí fídíò yẹn bà mí jẹ́ gan táwọn ọmọ ànábì bá wà láyé wàláhì wọn ò ní àbíṣẹ́ tí ń tàn sí torí nígbà tí yẹn bá ń bú ànábì lójú ọmọ ànábì ṣé inú ọmọ ànábì ó dùn pé wọ́n ń bú bàbá wọn ìwọ ló sì kó rẹ̀ bàbá rẹ̀ lágbèjú ẹ̀ nísìn bíi àáfàá kan tó láwọn ọmọ kí ọmọ kéwú àáfàá yẹn kó mọ́ á lọ sọ̀rọ̀ sí ẹnìkan kí àwọn ẹni káwọn náà wá jáde sí káwọn á sọ̀rọ̀ sí àáfàá rẹ̀ ṣé inú àwọn ọmọ àáfàá rẹ̀ ó dùn wípé ẹni yẹn ń kọ́ bùkù wá bá bàbá àwọn ńlé tóbi sincere tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn ẹlẹ́sìn ó ní bẹ́ẹ̀ ṣe lè sọ tí ò ní di pé ẹni àwọn ènìyàn náà ó mọ̀ bínú pé ẹ̀ ń ba nǹkan táwọn ń ṣe jẹ́ kí ló dé kí làwọn wá bí àwọn nǹkan báyìí náà nísìn nǹkan pọ̀ níta lè sọ náà àwọn ọ̀rọ̀ ẹ̀sìn gan àwọn èèyàn gan wọn ò tí ì mọ̀ nípa ẹ̀sìn wa yìí tó àwọn èèyàn lójoojúmọ́ náà wọnú ẹ̀sìn sí ẹ̀ rí wọn lẹ́yìn nítorí ẹ̀ka ẹ̀sìn gan lórí àwọn tó ń wọnú ẹ̀sìn wa ẹ̀ ṣe ẹ̀ka nǹkan mi lẹ́kàn ṣe lọ káàtà mọ̀ búra wa káfíra wa gba star káàmọ̀ búra wa káfíra wa hàn sí ayé níta ẹ̀ mọ̀ ṣe nìyẹn mi ò mọ nǹkan tẹ́ ẹ nídìí gangan bí àwọn nǹkan yìí